Hallelujah. Amen. Ó yẹ já gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mi máa ṣe yín lọ́ba. A dúpẹ́ oore ọ̀fẹ́ tó tún fún wa lákòókò yìí. A yìn ọ́ lógo torí pé ìwọ ni Ọlọ́run. Kò sí ẹlòmíì, ipá wa àtàgbára wa. Ìwọ la gbéga, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ìwọ náà lọ́lọ́run ẹ̀mí wa. Ìgbẹ́kẹ̀lé kan ṣoṣo táwọn wòlíì gbẹ́kẹ̀lé. Àní wòlíì ní tòótọ́ tó ń wá ọkàn Ọlọ́run. Wọ́n gbẹ́kẹ̀lé agbára rẹ. Wọ́n gbẹ́kẹ̀lé ìwàláàyè rẹ. Wọ́n gbẹ́kẹ̀lé títóbi ọlá rẹ. Wọ́n sì ń ṣe ohun gbogbo nínú rẹ̀. Ayérayé lórúkọ Jésù, ẹ gbà ọpẹ́ wa. Bàbá, ní ti ẹ̀ṣẹ̀ wa, ẹ fàánú dáríjìn wa o. Ìyọ́nú yín la béèrè fún àti àánú. Ẹ̀mí mímọ́ ẹ yọ́nú sí wa. Ẹ fàánú wá ayé wa rí. Ẹ gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa. Ọkàn tí ń dẹ́ṣẹ̀ Ọlọ́run parun nínú wa. Ọkàn tí ń sá fẹ́ṣẹ̀ Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wa. Já rí àánú ńlá gbà. A ò sì yìn ọ́. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ọlọ́run gbọ́ àdúrà. Ìwọ ni Ọlọ́run. A tún pàdé ní ìṣẹ́jú yìí. Mo fẹ́ ká jọ wọnú Bíbélì. Yá jọ lọ sínú ìwé Sakaraya, orí 13, ẹsẹ̀ 6. Ó sọ gbólóhùn kan níbẹ̀. Ó ní ìwọ ó sì béèrè wípé, ó ní wọn á béèrè lọ́wọ́ rẹ wípé ọgbẹ́ kíní wọ̀nyí ní ọwọ́ rẹ. Olúwa dá lóhùn wípé ọgbẹ́ ta sá mi láti ọwọ́ àwọn ọ̀rẹ́ mi. Ó ní ọgbẹ́ kíní wọ̀nyí ní ọwọ́ rẹ. Ọgbẹ́ ta sá mi láti ọwọ́ àwọn ọ̀rẹ́ mi. Kò sí nǹkan púpọ̀ náà tá a fẹ́ sọ ńbẹ̀, torí ènìyàn ni ènìyàn ó máa jẹ lọ láéláé. Bẹ́ẹ̀ ni o, ènìyàn lènìyàn ó máa jẹ lọ láéláé. Tá a bá ń sọ̀rọ̀ nípa ènìyàn, ó dàbí ìyanrìn tí Ọlọ́run fi mọ ènìyàn. A lè sọ wípé ìdọ̀tí tó wà nínú ìyanrìn yìí, òun ni àwọn àmì àti àjòjì ìwà tá à ń bá lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ènìyàn. Òun ni àìpé àti àìyẹ tí ń bẹ nínú ayé ọkàn kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ènìyàn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sí ọ̀rẹ́ tó dàbí Jésù. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sí ẹni tó ṣe gbára lé bí Jésù. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sí ẹni tó ṣe fi ọkàn tán, tó ṣe dì mọ́ bí Ọlọ́run. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé kò sí ẹni tó wá tàbí tó sinmi lé bí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ tó finú tán ó sì sá lọ́gbẹ́. Bó ṣe ṣẹlẹ̀ sárákùnrin yìí nínú Bíbélì, ó ń ṣẹlẹ̀ káàkiri nínú ayé. Ọ̀rẹ́ tó finú tán tó kówó sí lọ́wọ́, bá ń kówó ìpamọ́, mo fẹ́ fi ṣòwò ni. Nígbà tó bá fẹ́ béèrè owó ti di irú mi, yóò ti di bá mi. Ọ̀rẹ́ tó gbọ́kànlé, tó fi ọkàn tán, tó fi àṣírí sí lọ́wọ́, á gbé gbàbò míì lọ láti mú kójú ó tì ọ́. Jésù yìí nìkan, Ọlọ́run yìí nìkan, ẹlẹ́dàá rẹ nìkan ló ṣe fi àṣírí sí lọ́wọ́ tí ó sì ní jẹ́ kójú ó tì ọ́. Ẹlẹ́dàá rẹ nìkan ló ṣe sinmi lé lọ́wọ́ tí ó sì ní gbé jòòrú sán ọ́. Ẹlẹ́dàá rẹ nìkan ló lè sá sí lọ́dọ̀ tí ó sì gbà ọ́ lágbàtàn tí ò tún ní ta ọ́ fógun. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ tó sinmi lé sá lọ́gbẹ́. Sọ̀rẹ́ tí wọ́n náà sinmi lé sí ò sá ọ lọ́gbẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó gbẹ́kẹ̀lé tó ń tẹ̀lé sí ò sá ọ lọ́gbẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tí ọba dòwò pọ̀ sí ò tí ì dà ọ́. Ẹni tó finú tán tó kówó sí lọ́wọ́ sí ò gbé gbàbò míì. Ẹni tó finú tán tó fìyàwó rẹ fún sí ò gbé gbàbò míì. Ẹni tó finú tán tó fàṣírí rẹ lé lọ́wọ́ sí ò gbé gbàbò míì. Kò sí ọ̀rẹ́ tó dàbí Jésù. Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ tiẹ̀ kì í sáni lọ́gbẹ́. Ìmọ̀ ń wo ọgbẹ́ sàn ni. Ọ̀rẹ́ tiẹ̀ kì í dójú tì ni. Bẹ́ẹ̀ ni, ìmọ̀ ń boni láṣìírí ni. Ọ̀rẹ́ tiẹ̀ kì í gbaṣọ lára ẹni, kì í fi ní ṣẹ̀sín. Ìmọ̀ ń daṣọ bo ni, ìmọ̀ ń fúnni lápọ̀nlé ni. Wá tọ̀ Jésù ìwà fáyé rẹ fún. Ọ̀rẹ́ wa ò gbọ́. Ó nìkan ló lẹni tó ṣe é fàṣírí sí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ọkọ ti fi àṣírí pamọ́ sí ìyàwó ẹ̀ lọ́wọ́ tí ìyàwó dà á tó gbé gbàbò míì. Ìyàwó ti fi àṣírí pamọ́ sọ́kọ lọ́wọ́ tọkọ gbé gbàbò míì. Bẹ́ẹ̀ ni, ṣe láyé tí ọmọ pàápàá ti ń lọ ń ta bàbá tàbí ta ìyá rẹ̀ nítorí pé ó fẹ́ lówó. Mélòó wá lọ́rọ̀ àṣírí láàrin ara wọn. Ọ̀rẹ́ ń sá ọ̀rẹ́ lọ́gbẹ́. Aya ń sá ọkọ lọ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ aya ló ń fẹ̀mí àjẹ́ bá ọkọ rẹ̀ jà. Bẹ́ẹ̀ ni, ọmọ ń fẹ̀mí àjẹ́ ẹ̀mí èmèrè da ìdílé láàmú.
bẹ́ẹ̀ ni bàbá fúnra ara rẹ̀ ń yọ ilé lẹ́nu, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Jésù nìkan, òun lọ̀rẹ́ òdodo, òun lọ̀rẹ́ òtítọ́, kì í dójú tini, bẹ́ẹ̀ ni kì í sì fẹ́ ní ṣẹ̀sín, kì í dójú tini, bẹ́ẹ̀ ni kì í sì jẹ́yà òjẹni. Ọ̀rẹ́ òdodo ni, ọ̀rẹ́ òdodo ni, ọ̀rẹ́ òdodo ni Jésù yìí, ọ̀rẹ́ òdodo ni. Òun ò kì í ṣàyàn lọ́gbẹ́, òun ò kì í ṣáni lọ́gbẹ́, kì í gúnni lọ́kọ̀, kì í dójú tini, kì í sì gbaṣọ lára èèyàn. Í máa ń boni láṣìírí ni, í máa ń wo ọgbẹ́ sàn ni, í máa ń mára tuni ni, í máa ń fúnni lálàáfíà ni, í máa ń mú kí ọkàn èèyàn ó balẹ̀, í máa ń fini lọ́kàn balẹ̀ ni, í sì máa ń boni láṣìírí, í máa ń pèsè owó, í sì máa ń tọ́jú ẹni. Wá tọ̀ wá, fàyè rẹ fún un, ọ̀rọ̀ rẹ ó sì dòmìnira, ọ̀rọ̀ rẹ ó sì di fífúyẹ́, ọkàn rẹ yóò sì balẹ̀, ohun gbogbo tó o fẹ́ yóò sì tẹ̀ ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Sàkáráyà ní òun lọ lé ọ̀rẹ́ òun, ó sá ń lọ́gbẹ́. Wọ́n wá ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ọgbẹ́ kí ni yìí lọ́wọ́ rẹ̀? Ó lọ́gbẹ́ tá a sá mi láti ilé àwọn ọ̀rẹ́ mi ni. Tó o bá tọ̀ Jésù wá, tó o bá délé Jésù, kò lè sá ọ lọ́gbẹ́, yóò tún fún ọ lẹ́bùn ni, yóò tọ́jú rẹ, ojú rẹ ó wálẹ̀, ó jẹ àjẹyó, yóò fi ọlọ́kàn balẹ̀, àṣírí rẹ ó sì bò, yóò bọ̀ wo ọmọ rẹ, yóò bọ̀ wo aya rẹ, yóò bọ̀ tọ́jú ọkọ rẹ, yóò sì mú kí ilé yín ó láyọ̀, yóò fi yín lọ́kàn balẹ̀. Ó wá fàyè rẹ fún un, tọ̀ ọ́ wá lónìí kò sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ níwájú rẹ̀. Lópin gbogbo rẹ̀, yóò tún wá fún ọ nílé tó lára yàrá tí wọ́n ti pèsè lẹ̀ lọ́run, yóò tún wá fún ọ nípìn tiẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí lórúkọ Jésù. Jájọ gbàdúrà ní ìṣẹ́jú kékeré yìí lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́. Bó ṣe ń ro ọkàn rẹ, bó ṣe ń ronúpìwàdà lọ́wọ́lọ́wọ́, tó ń fi ọkàn rẹ rọ̀ mọ́ Olúwa, tó ń fàyè rẹ fún Jésù yìí, gbogbo àjàgà ogun nínú ayé rẹ pátápátá, Ọlọ́run gbé kúrò lọ́rùn rẹ, ó sì dáná sun. Mo sọ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, àjàgà ìdààmú, ìpọ́njú àti ìnira táyé ti fi bá ọ dá májẹ̀mú láti ìbẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ, ogun ojoojúmọ́, ogun àtìgbàdégbà, bí kan ṣe ń ṣubú nìkan ń dìde, àwọn tó fọwọ́sowọ́pọ̀ láti fàyè ní ọ lára, mo sọ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, àrá tó dàpọ̀ mọ́ iná, lórúkọ Jésù kó gbé ọ níjà. Ìdè tó dè ọ yìí já lórúkọ Jésù, ìdè tó dè ọ yìí já lórúkọ Jésù. Ìkójọpọ̀ ogun táyé ṣàjọ nítorí rẹ, lórúkọ Jésù, àrá fọ́ wọn tútú. Ó ní bí idà ṣe fẹ́, bí idà ṣe yọ níwájú iná, bẹ́ẹ̀ ni kí Olúwa kí ó fún àwọn ọ̀tá rẹ̀ ká. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo àwọn tí wọ́n fira wọn pé ayọnilẹ́nu fún ọ, lórúkọ Jésù, Ọlọ́run fọ́ wọn tútú. Ó ní bí ìyàngbò ṣe fẹ́ lọ níwájú afẹ́fẹ́, lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ. Gbogbo àwọn tí wọ́n fi ara wọn pé ayọnilẹ́nu fún ọ, lórúkọ Jésù, iná tó dàpọ̀ mọ́ àrá Ọlọ́run kó fọ́ wọn tútú. Mo béèrè fún ìjẹ́ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, ẹni tó dúró bí òkè nínú ìrìn àjò rẹ, tó ní dandan sẹ́ òun sàlòkè ìṣòro fún ayé rẹ, lórúkọ Jésù, ìjì májẹ̀mú sì nídìí. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, ìjì májẹ̀mú sì nídìí. Gbogbo àkókò táyé ti dá láti yọ ọ́ lẹ́nu, láti fìjì jà ọ́, lórúkọ Jésù, àkókò yẹn yí padà lónìí. Ó di ọjọ́ ògo fún ọ. Déètì tí wọ́n mú gan láti dójú tì ọ́, ó di ọjọ́ ẹ̀yẹ fún ọ. Déètì tí wọ́n mú gan láti fi ọ́ ṣẹ̀sín, ó di ọjọ́ ìgbéga fún ọ. Déètì tí wọ́n mú gan láti fi ọ́ ṣẹ̀sín, ó di ọjọ́ ìgbélórí sókè rẹ. Déètì tí wọ́n mú gan pé làwọn ò fi ọ́ ṣe yẹ̀yẹ́, ó di ọjọ́ tí gbogbo ènìyàn ó péjọ láti bá ọ ṣayẹyẹ. Mo sọ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ìjì tó ń jà ọ́ lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí mímọ́ dáwọ́ ẹ̀ dúró. Lórúkọ Jésù, òpin dé bá lónìí. Ìjì yẹn ò jà ọ́ mọ́. Àlàáfíà rẹ yóò sì pọ̀ sí, ọkàn rẹ yóò balẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbogbo ọfà gbèsè tí wọ́n ti ta sínú iṣẹ́ rẹ, àánú wá ọfà èrí ó sì dáná sun. Lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, Ọlọ́run wá ọfà èrí ó sì dáná sun. Ìbùkún tó sọnù nínú iṣẹ́ rẹ yẹn, Ọlọ́run dá padà síbẹ̀. Àánú tó sọnù nínú ayé rẹ yẹn, Ọlọ́run dá padà síbẹ̀. Àlàáfíà tó sọnù nínú ìdílé rẹ, Ọlọ́run dá padà síbẹ̀. Ọkàn rẹ yóò sì balẹ̀. Mo gbàdúrà fún ọ lónìí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, lórúkọ Jésù, a wá ọ rí tògótògó. A dá ògo yìí padà, a dá àlàáfíà yìí padà, a dá ìṣeré rẹ padà, a dá ọmọ rẹ padà fún ọ, a dá aya rẹ padà fún ọ, a dá ọkọ rẹ padà fún ọ,
á dá ògo rẹ padà fún ọ, ojú ò sì ní tì ọ́ mọ́, ọkàn rẹ yóò wá balẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí o. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jesu Kristi la gbàdúrà. Àmín lórúkọ Jésù. Yóò dára fún ọ. Orúkọ tèmi ni Daniel Atúnníṣe. God bless you.